nígbà tí ṣe o gbé pẹ̀lú Ọlọ́run. Àmọ́ nígbà tí mo lọ Sheikh Ibrahim dé pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ìmọ̀ kẹta tọ́lọ́run tọ́jú sáà nẹ́bí lọ́wọ́ yẹn. Tóní kó má fẹ́ nìkan. Tóní kó má fẹ́ nìkan kan yẹn. Ṣé o ló gbé wa? Ṣé o ló wá gbé ìmọ̀ yẹn wá? Ṣé o ló gbé wa? Ṣé o ló gbé wá? Ìmọ̀ kẹta yẹn tọ́lọ́run tọ́jú sọ́wọ́ ànẹ́bí pé má fẹ́ nìkan kan o. Sheikh Ibrahim ní ànẹ́bí padà gbàyọ̀dá lọ́dọ̀ Ọlọ́run tó fún. Ìgbà tó dé. Nígbà tó wá dé. Àwọn wàlíì kàǹkà. Àwọn gìrìmọ̀fọ̀yìn nínú àwọn wàlíì àwọn bìtìkò àwọn kàkàkàkà. Wọ́n rò pé wàlíì ní ṣe o. Wọ́n rò pé wìláyà ní ṣé ò gbé wá wọ́n rò pé wàlíì ni. Wọ́n bá lọ kọlu ṣe o. Wọ́n bá bí wọ́n ṣe máa ń gbọ́ sí ara wọn wò wọ́n bá lọ kọlu ṣé o. Wọ́n fọ́ ta iná jó wọn. Bó ń tiẹ̀ ṣe jẹ́. Kéde tá a ní ni. Ṣé kí n ṣe tá a ní ìwọ náà ní ni? Àwọn kan sàmọ̀ pé àwọn kan wà tán bá ti rí náà ó ti mọ̀ pé eléyìí lè jó yàn wọ́n ní fọ́ọ̀kàn. Àwọn kan wà tán pé tán bá ti rí náà wọ́n ti mọ̀ pé eléyìí lè jó yàn wọ́n ní fọ́ọ̀kàn. Ẹlòmíì sì gọ̀. Ẹlòmíì lè gọ̀. Àfi tó bá jó. Àfi tó bá jó. Yóò rí iná báyìí. Yóò tún wá lọ tọ́ bọ̀. Èèyàn sọ pé àkàsà ní ìgbèlè ilé mi. La ilaha illallah. Ní kúlí tó kún yẹkùn ìlà tẹ̀sírífì. Ọ̀dọ̀ ó sọ ní bíbí wa tẹ̀sírífì. Ìkúlí tó kún yẹkùn ìlà tẹ̀sírífì. La ilaha illallah. Yes. Àkàsà ní ìgbèlè ilé mi tó sọ yẹn fún ìtọ̀ ni. Fún ìtọ̀ ni. Kọ̀dọ̀ ó sọ ní bíbí wa tẹ̀sírífì. Ó sọ yẹn nìyẹn. Ìmọ̀ yẹn. Ìmọ̀ tó ní wọ́n sàmí. Kò sí tẹ́lẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni wípé kò sí tẹ́lẹ̀. Kò sọ ní bílẹ̀ ìlímì wa tẹ̀sírífì. Ó lá àsàmì lẹ́sà pẹ̀lú ìmọ̀ kan. Àsàmì lẹ́sà pẹ̀lú ìmọ̀ kan. Kí wá sí ìmọ̀ nìkan o. Kì í ṣe ìmọ̀ nìkan o. Wọ́n tẹ̀sírífì. Àti kí n máa patú. Àti kí n máa pitú. Kí n máa pitú. Oní tẹ̀sírífì. Oní tẹ̀sírífì. Ní kólí tó kún yàkún bílá tẹ̀síwífì. Sáwùfà nínú kéwú. Sáwùfà nínú kéwú. Ó jìnà díẹ̀. Ó jìnà díẹ̀. Sáwùfà. Tán bá ti lo sáwùfà nínú kéwú. Tẹ́ ẹ̀ bá rí wọn lọ́dún kan ẹ máa. Tẹ́ ẹ̀ bá rí wọn lọ́dún kan ẹ máa wulẹ̀ dààmú. Sáwùfà náà ni wọ́n lò. Sáwùfà nìyẹn. Sá nìkan ló súnmọ́. Sá síntẹ̀fíìsì nìkan ló súnmọ́. Sá àgúlù làkà máa. Sá àkúlù làkà. Ṣe pẹ̀lẹ́ máa sọ fún ọ. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa sọ fún ẹ. Máa retí ẹ̀ bí wákàtí kan. Wákàtí kan bọ́. Àmọ́ sáwùfà àkúlù làkà. Ọdún mẹ́wàá sí ìsìn bí o bá ti sọ fún ọmọdé rẹ̀ láàmú. Ìkúlì tùkún yẹkùn bílá tẹ̀síwífì. Tẹ̀síwífì yẹn. Tẹ̀síwífì yẹn. Ẹ ṣe pé bó bá yá yóò ṣe o. Bó bá yá yóò ṣe kọ́ o. Bó bá yá yóò ṣe kọ́ o. Nísìn. Ṣé o kọ́ nìyẹn o? Ṣé Ibrahim. Ṣé Ibrahim. Ṣé Ibrahim.